من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين وصلاة وسلام على سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته aki gbogbo musumi kaakiri agbanlaye pelu kiki tola ati ola kiki to se pe awon ma kira wa ninu ogba idera aljanna inshallah ina ni kita ki pe alafe olohun oba ike olohun oba ati ore ajenje tan olohun oba ti se bubu re si nje baraka to berekete omo beni kokan yi pe e ri ramadan ti odun yi odun 1445 hijra it is a 2024 Gregorian on Castle Leo. O di me do pele ni. E ti a se asikagba tefsiru ti ile Ibadan. Ni Ibadan Central Mosque Ojaba Ibadan. Ibadan yi e tu se pe eni so te tefsiru na fun wa. Awon ni kodi lati Dr. Alhaj Shaykh Abdul Bari Adetuji. Awon ni Al Mufti fun gbogbo ile Ibadan. Ati gbogbo ile Yoruba awon na al-fasrul a won se tafsir yi nti ọrọ lo dan ti bẹrẹ to fi de to de gbogbo awon amọsansin won ni ẹsẹ re labi ase baba wa imamu ti ile Yoruba awon na ni chief imam Abdul Gani yi Abubakar Gata agbo tọmọ kekere awon ni the chief imam of Ibadan land and the grand chief imam of Yoruba land e to se pe gbogbo musulmi lọkùnrin lóbìnrin lọmọdé àti àgbàlagbà àti gbogbo àwọn mọ́gàjí ti bàbá wa ìmọ́mù ilẹ̀ ìbàdàn tí èmi náà jẹ́ ìkan náà àwọn mọ́gàjí náà àwọn khalifa tí wọ́n ń tẹ̀lé bàbá ìmọ̀ léyìí tó ṣe pé àsìkágbá tẹ̀sílù quran náà ó wáyé lénìí ìwọ mọ̀yámi tó ń bọ̀ lọ́kùnrin àti lóbìnrin gbogbo iṣẹ́ olóore tí a ṣe lọ́wọ́ báyìí nínú oṣù ramadan nígbà ramadan bá lọ tán ẹmọ ìdágbére fún ẹmọ ìjọ kó dágbére fún ibẹ ní ṣe ní àwọn nawafil àwọn raka tẹǹkì ní gbogbo ọgbà ẹ tún tẹpẹlẹ mọ bákan náà bẹẹ ṣe ń ṣe sọdákàt tẹ ń ṣe ìnáwó nára tẹ ń ṣàánú tẹ ń tọrẹ ẹni tó ń fúnjẹ tọrẹ ẹni tó ń fi owó tọrẹ ẹni tó ń faṣọ tọrẹ ẹ jẹ kó máa lọ bẹẹ kó má dàá ojú mọ nígbà tí ramadan bá parí àwẹ̀ mẹ́fà kan tún bẹ anabiwa muhammad sallallahu alaihi wasallam sọ pé situ shawar àwẹ̀ mẹ́fà nínú oṣù shawar ẹni wọn bá gba mẹ́fẹ̀ẹ́fà yìí ládá tọ́lọ́mọ ọkọ̀ fún bí ìgbà tó ṣe pé odidi ọdún kan ló fi gbà wẹ̀ ni ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin ẹ̀yin tó ẹni owó lọ́wọ́ ẹ mọ̀ kówó lè ẹ mọ̀ kówó báńkì ẹ rántí àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ ẹ má nínú bámúbámú láyò àwọn ọmọ pé ebi ń pa ọmọ ẹnìkọọkan nídìí èyí à ń bẹ lóhun ọba kí n tí ó mú awọ àlẹjẹnà níṣẹ rere ọlọhun ọba kọjọ kalẹ mọ ṣe ó sì káṣì súnmọ kí n tí ó mú wa tá a fi wọná iṣẹ láburú tá a mọ ṣe tá a fi dẹni náà ọlọhun mọ sàmú àjùmọ sí wọn ṣe alùmọná wọn ṣe á ní adọrùn òòjọ ọlọrun mọ jẹ ká gbé egungun ní ẹran mọ jẹ kí a wà àkísà bò ní aṣọ mọ jẹ ká sun inú kàkan ilé mọ fìgbà gbàgbọ ọpọlọ wa àrùn ẹlẹsìn mẹsì àrùn ẹlẹsìn ọmẹsìn ọlọmọ fi ṣe wá gbogbo àwọn bàbá tí wọn ti ń darí ilé ìbàdàn yìí bọ àwọn tó ti ń ṣe tẹfsìn yìí bọ àwọn tó ti ń ṣe ìmọọmù bọ àwọn tó ti ń ṣe wáàsí bọ dégbére bàbá wa kò láti ṣe abdulwahab àkànjí adédìrín olùwakẹmi akeukawe ti second in africa olùmọdé foríjì wọn àti gbogbo àwọn tí wọn jẹ àpá wọn bí chef wa abdulsalam bello bọlájí akeukawe àgbà the first in africa tí wọn ti lọ ọlọrun ó foríjì wọn bàbá wa chef rẹ mọyẹ inú àwọn akeukawe tí wọn ti lọ bàbá wa gbọmọjọ àwọn náà ti lọ bàbá wa ọláyíwọlá ní ẹdẹ àwọn náà ti lọ àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ allahumma ighfir lana wa lahum warhamhum àwọn òbí wọn àwọn àfa wọn àti gbogbo mùsùlùmí kábàtà ọlọ́run bá ní kẹ́rì jù wọn jamaa mùsùlùmí bá kí dáa.